Sẹ́rẹ̀ bí pátí ní ṣífù wá ṣe ni. Ọ̀ya fídíò mi náà. Ṣífù wá ṣe pátí o. Àwa ṣeré ara níbà yìí o. Àwa ṣeré o. Iṣẹ́ làwa ṣe níbà yìí o. Oye jẹ́ nìyẹn. Ọ̀nà nílẹ̀. Bàbá o. Ìjọba number 1. Ìjọba number 1. Gbowó òòṣà. Ìyá bàbá ẹ̀ ló wà. Ní bó ṣe wù ẹ́. Bóyá jẹ́ nìyẹn. Àwọn bá ti gbọ́ tẹ́lẹ̀. Wọ́n ní jáde bá wo. Mo lọ́lẹ́ gbà. Ẹ wo gbogbo ilé wọn. Ọ̀ya move. Ẹjọ́. Àwa ṣeré ara ṣe la wá ṣe o. Fúlàní wa sọ̀rọ̀ kọ́ mọ́ wọn lọ́wọ́. Fúlàní lè pa ni. Ìgbòho òòṣà. Ó bàbá dámì náà ni ó pọ̀ yẹn àbá ò gbowó òòṣà. Àti wà lọ́dọ̀ yín níbo lẹ wà. No, ẹ má yẹ bá kọjú ọba kan ọba rẹ̀ irọ́ o. Ẹ̀yin lè máa lẹ́ lọ. Ẹ má kọ ẹnìbọ̀dì lójú ń bí o.